àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí. Kí la máa ń jẹ ní ọjọ́ tó kù ọjọ́ kan kó fi kù ọjọ́ tá a bá lọ sí church láàárọ̀. téèyàn bá ń nàyàn èèyàn máa ń ṣe kí ni. wọ́n máa ń ké wọ́n máa ń sunkún. ọmọ yẹn ó ṣe kí ni. fọwọ́ ẹ ságbó. no ọmọ yẹn. ẹ̀yin ní bílẹ̀nì ọkọ̀ méjì tẹ́ gbé wá ẹ máa ta kẹ́tọ́ bílẹ̀nì. ìfẹ́ ẹlẹ́fẹ́ sọ ọmọ yẹn. ọmọ àti ìfẹ́ lọ́ọ̀. ọmọ yẹn. ẹ tún bẹ́ẹ̀.